bá mi kí o bá mi kí Àdìsá ní sọjọ́ bí lónìí ọ̀nà pín mi lérè ṣe bí ìwọ ní ké sí ire lónìí oríire àfíré ni ó Aládìsá ó máa kú ọdún o. Aládìsá ó kú ọdún ó sọdún èyí ó wà pẹ́ láyé o. Aládìsá ó kú ọdún ó sọdún èyí ó wà pẹ́ láyé. Aládìsá ó kú ọdún ó sọdún èyí ó wà pẹ́ láyé o. Aládìsá ó kú ọdún ó sọdún èyí ó wà pẹ́ láyé. ọ̀nà pé mi lérè ó kú ọdún Rídíwánù ó kú ọdún Aládìsá ó kú ọdún ó sọdún èyí ó wà pẹ́ láyé o. Aládìsá ó kú ọdún ó sọdún èyí ó wà pẹ́ láyé. Aládìsá ó kú ọdún ó sọdún èyí ó wà pẹ́ láyé o. Aládìsá ó kú ọdún ó sọdún èyí ó wà pẹ́ láyé. Àdìsá kú ọdún o ọ̀nà pín mi lérè òkú ọdún òkú yẹ̀dún òkú àṣeyẹ òkú ayẹyẹ oríkà ọdún orí adé mo ló sọdún èyí kó ṣe tẹ̀mí sí lágbára Ọlọ́hun ọba ikú kan ìyípa kínníkínní ojú omi àrùn kan ìṣèrà tí ń bẹ lẹ́sẹ̀ odò ikú òní pa ọ́ onímọ̀ nira láyé tọ̀ wá ìláyé aláwùrọ̀ bí ọba oníjó zọkú láíláí ìran lọ́dún ní mọ́dún èlọ́dún bí oyin ti ṣe tiẹ̀ nínú afárá àgbáyún sì tiẹ̀ ilé so bí ìrèké ti ṣe tiẹ̀ lákùrọ̀ ó sọdún èyí ọdún ayọ̀ ló sì máa ṣe lágbára Ọlọ́hun ọba Ridwanullah ọdọọdún la rórógbó ọdọọdún la ráwùsà ọdọọdún la rọmọbì lórí àtẹ àṣeyíṣà mọ́dún ọdún ayọ̀ ló sì máa ṣe lágbára Ọlọ́hun ọba ikú òní ìfilé rẹ̀ sóde o àrùn òní ìfilé rẹ̀ sọ dẹ̀dẹ̀ ìgbà rẹ̀ tí ń dùn yọ Ọlọ́hun ọba oníjọ́ tán láíláí ó ní rẹ̀lẹ̀ ó sì máa ga ní ó ní máa padà sáyidá lágbára Ọlọ́hun ọba ìláyé aláwòrán bí ọba oníjọ́ kanjú kú láyé. Àdìsá ọ̀nà pín mi lérè ṣe bí wọ́n ní kéésì olólùfẹ́ rẹ ní Oríyọmí Àṣàkí Adé lónìí mọ́ kí ọkú ọjọ́ ìbí nípò ọ̀pọ̀ rẹ̀ láyé nínú àlàáfíà ara pé kú nípa onímọ̀ nira láyé tọ̀ wá ìláyé aláwòrán bí ọba oníjó kanjú kú láyé. Oríyọmí Àṣàkí Adé ní mọ́ pé olólùfẹ́ bí irú rẹ̀ sọ wọ́n láyé ó ní máa pọ́wọ́ orí ọmọ pọ̀ sí ni ọlá rí ọmọ pọ̀ sí ni àrísìkí rí ọmọ pọ̀ sí ni iṣẹ́ rẹ̀ ò ní di ìṣẹ́mọ́ lọ́wọ́ ó ní rohùn gbé sọnù bí ó ṣe bí ọmọ lágbára Ọlọ́hun ọba ìláyé aláwòrán bí ọba oníjó kanjú kú láyé. Àdìsá ò Ridwanullah ṣe bí wọ́n ní kéésì mo ló sọdún èyí ó ṣe tẹ̀mí sí lágbára Ọlọ́hun ọba ó ní kánjú kú máwọn òbí rẹ̀ lójú iwájú iwájú ló ó máa lọ lágbára láwùrà bí ọba Ridwanullah Àdìsá ṣe bí wọ́n ní ìwé hùn olólùfẹ́ rẹ̀ Àṣàkí Adé ní mọ́ ìgbàlẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ lọ òkè òní sílẹ̀ àwọn bàbá rẹ̀ níbi wọ́n gbé bí ọlọ́mọ ìwọ lọ́mọ òkè ọmọ ọlọ́fin àjà ká ní ọmọ arójò ìjòyè ìwọ máa délé ọ̀la tẹ̀jítẹ̀jì
nínú ilé àwọn bàbá rẹ̀ ní ẹ̀pẹ́ mi ní kẹ́ẹ̀dún parara òkú àsọlẹ̀ èèyàn lónìí mo rí bá lọ́dọ̀ bàbá tó bí ọlọ́mọ. ara lani yín ọmọ aláwọ̀ ládé ara lani yín ọmọ aláwọ̀ lálẹ́kẹ̀ àlá tí bàbá yín lásùn lálẹ́ ànálẹ̀ dádé owó lẹ̀ dádé ọ̀làlẹ̀ wà tẹ̀ pálẹ̀kẹ̀ nínú ilé bàbá tó bí ọlọ́mọ. ara ńlá bàbá yín dùn dáfìlà lónìí mo rí bá lọ́dọ̀ bàbá tó bí ọlọ́mọ. ẹ̀yin lọ́mọ ewé ẹ̀gbá tí wọ́n ló jàre ẹ̀gbá níjọ́ ọjọ́ sí ẹ̀yin lọ́mọ òkèrè bìtì ní òjé kómi ó láàrin ìlú yín já òkè abíyáyé ń bẹ níbẹ̀ tó kọ òun òkè ẹlẹ́lẹ̀ mọ́ta lọ́pa ẹ̀jẹ̀ ń bẹ nílé bàbá tó bí ọlọ́mọ. ẹ̀yin lọ́mọ ọlọ́fin àjà kánìyàn ọmọ rójò ìjòyè ọmọ délé ọlá tejiteji lónìí mo rí bá lọ́dọ̀ bàbá tó bí ọlọ́mọ. àdìsá ooo náà pín mi lérè ṣe bí wọ́n ní kéésì ọsọdún èyí ọdún ayọ̀ ló sì máa ṣe lágbára olóhùn ọba bí wọ́n bá pé ta ní ìkéwì látẹ̀ ìkan orí adé àlà nílò orúkọ tèmi jẹ́. aládìsá òkú ọdún sọdún èyí ó wà pẹ́ láyé o. aládìsá òkú ọdún sọdún èyí ó wà pẹ́ láyé. aládìsá òkú ọdún sọdún èyí ó wà pẹ́ láyé o. aládìsá òkú ọdún sọdún èyí ó wà pẹ́ láyé.